ngbe o to je daji appointment a lo le ni o le buruku be na kon gba won akara te ko oni awon ni bere leyun won bere dada to fi dori epa eleyi to ngba won re gbogbo enu won bere lodo re to ba di jogwe ndal qiyama aboro ku islam fa ye gole ni al qiyama fa ye gole sanwo olowo ko le ba nisimi oyawo lodo eyan ngba to wa ni ko sanwo ohun o wa bere si ni soro re kalaida o bere si ni bu o bere si ni baje o le ni o sanwo olowo ko le ba nisimi nitori pe islam ko farama owo olowo ti nbe lorun re san nitori pe to ba san itiju ni o ma je fun laye ati abama laye ati dola qiyama tori e opo ninu awon eyan to se pe owo olowo ni won fi sara rin din owo olowo ina ni nbe lodo won iwa nje ran die olowo nje pon ma o wa ro pe nkan to da lo nse o wa kan ko sanwo o sanwo olowo nijo to ba ku wa gba nitori pe ninu sare re o ni nisimi wallahi o ti gba ton ba to bo san gbese yun e si ma wi pe o nbe ninu awon eyan eni to se pe yo kuku o laye ko ni ni to le fi san gbese yun o ni to le fi san gbese gbese si nbe lorun re o wa ku ni muslimi muslimi to ku ko pe ko nisimi ninu sare re nigba to se pe owo olowo nbe lorun re ko tete mura ko le gbese ti wo je won o ni se pẹlu ipo ofama re sile we ni ofama re sile keun o ti wa jewo ajewo tamu kini ajewo tamu keji ajewo tamu keta awon wa nsin olowo won ni sanwo sukulu e sanwo le keun awon so ko iwon ati tori owo sukulu in salon ni won ni ko e salon ani e sanwo wa owo ta na ba gba ina la fin dari ile eko la fin sanwo awon osise wa o wa ni san esa ti ma kole o wa ku o ku ni jo to ku pelu owo sukulu oni sukulu pelu owo leke awon ni leke wallahi to ba di jo gwen dal qiyama o san nitori pe ti won ba san to fi di jo gwen dal qiyama ko ma pe gbese yan ko ni ko lorun re o o tun a ni o ni ni tu sile ninu sare re nitori owo sukulu to foju din nitori owo leke to foju din torí ẹ ọ̀pọ̀ ẹmọye nínú àwọn èèyàn iná nírú eléyìí ní bẹ lọ́rùn wa tí wọ́n sì tún rò wípé àwọn gbọ́n gbogbo ìgbà tó máa mí lo skul rẹ̀ ọjọ́ mọ̀ pé àsanwó òun mo ń retí ijọ́ tí ó sọ̀rọ̀ kí n bú ni mo ń retí ijọ́ tí ó sọ̀rọ̀ kí n fi yé pé kọ̀ láàánú ẹ̀gbọ́n lè o lè tún sọ pọ̀ láàánú ìwọ́ tó sàánú rẹ̀ tó ṣe pé ọ̀yọ́ lẹ́nu ládùúrú ìgbà tó máa rẹ̀ tó fi wá sílé ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n sanwó tóní kọ lóun lára ó sì lọlá títí ọwọ alọlá débi kọ fẹ sọ di nǹkan tó yẹ kó o ti gbàgbé owó olówó ọgbọdọ san tó lówó ọba sọ pé òun yáfi rẹ kò sí bó ti ṣe fẹ ṣe ìwọ fọmọ rẹ síléèwé táwọn ọmọ ti máa jẹ wípé wọn padà lé iléèwé táwọn ọmọ máa ń súnbẹ àwọn ń bọ tọjú ọmọ wọn ń bọ bọmọ wọn ń bọ kọ lẹkọọ o ti wá jẹ wọn lówó owó yìí ti pọ àwọn ń sẹ wà láì tó lọ ẹ ipò ọsàn oníjẹwò wọn gbé ọsàn oníjẹwò wọn gbé subahánulọ nígbàyìngbàyìn ọmọ ọmọkú ọlẹ́wẹ́ wọn gbèsè tí ń bẹ lọ́rùn rẹ gbọ́rọ̀ gbọ́rọ̀ ni ọsàn tọba di lọ́la gbẹndẹ̀l qiyama àti pé njọ́ tọba ti ẹ̀ kú wà gbà nítorí pé gbèsè onígbèsè kò ní jẹ́ kó rí ìtúsílẹ̀ nínú sàárè rẹ tọba sì di lọ́la gbẹndẹ̀l qiyama o lè rọ́nà lọ láì jẹ́ pọ̀ sanwó olówó wọn lọ́mọ rẹ àwọn òní túlẹ̀ pé kọ́ máa padà sílé pẹ̀lú àwọn ọmọ tó yẹ kó wọn máa lọ sílé lẹ́yìn ìgbà tí iléèwé tíṣà rẹ ti wá sópin àfikọ́ sanwó tó jẹ àwọn lọ́ba sẹ́wà láì tó lọ́ọ̀ ẹjẹ́ àwọn ọmọ wọn máa bọ̀ wálé pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn mo fi títóbi allah mo fi bẹ̀yìn máa sanwó kò ní jọ́sẹ̀ tí ń bọ̀ lọ ọjọ́ wo lò ní ó sì dárúkọ ọkọ ni o ìní ọjọ́ alhamis ọ̀sẹ̀ tí ń bọ̀ wọn ọjọ́ wo nínú rẹ̀ ó ní tó bá pẹ́ tá a ríru rẹ̀ rí alhamis ti ń bọ̀ ẹrù oyin gbà alhamis ó ti gorí alhamis ó tún gorí àwọn khawamis àwọn khawamis yẹn ti pọ̀ wàlà hawla wàlà quwwata illa billah ètò sọ lónìí àárí òdodo nínú ẹ̀ báwo la ti se fẹ́ gbọ́ ọgbọ́ lọ́la o tún wá ti fi ìwà olè
iwa buruku iwa jamba ti e o tun ti fi ko belomi nitori pe lola eni to won ni puro te po dodo lo nso won ni le se yato laarin re ati wa ma won so pe gbogbo yin pata o puro ni be ti se ma se wallahi lori pe sanwo olowo ni baba inu ama ti gba no pe to se pe adeun lasan laari ani ri pe pe adeun to ba ku emi re koni nisimi koni ni jusile ko to di pe won san gbese re ninu nkan te yin ma nso ona ni pe te yan ba ku ti won ba pin ogun re eni to ku oni nisimi yo nisimi fine fine ki lo fe mu ma nisimi eyin te wa laye eyin lo ku te ma nawo ti be yin le ma to se yin ta fi pin owo eyin le ma ni tin dori yin lam te fi ma nfani owo to fi wa je pe pinpin lo ye ke pin ki kaluko ma ti e kuna lati se be ki la kan baba mama to fowo le kokan won ma owo e to kokan won ni pe se won je gbese se ba won san won ni simi e ba won san won ni ni tusile ninu sare won tele baye wa ki won anu ki won fi sapo nu gbese won pe yan lo n gbese o tun o tun sojika o nju agbada o da nkan ben okunrin kan ku laye annabi muhammad sallallahu alayhi wa alihi wasallam won wa so fa nabi pe o je gbese dinar meji gba tan lo je gbese dinar meji anabi ni se ari ko fi nkan kan le laye to fi le san gbese won ni rara oda ta ri ninu yin eni to se pe yo sabaya gbagba ti ba san okunrin kan ba ni ben ma ba san ma ba san to eni to sabaya gbagba yin won pe ni abu qatada radiyallahu anhu abu qatada ngba to dini ojo keji anabi wa so pe bari'at bari'a minhum almayyit woni ngba to ti so pa ba san oku ti bo lowo re oku ti bo lowo gbese yi to ba wo sare koni ni wahala ngba to di jokeji la anabi ba pade abu qatada to lo won ba eni to ku san gbese re anabi wa ni kini o ti se dinar meji to so po ba eni to ku san lo n ba da anabi lohun pe ah se bo wa nana lo ku o wa nana lo ku ko ti pe to ku anabi sallallahu alaihi wasallam won si soro ma ngba to wa ya lo ba wa o ba ni oda mo ti wa ba san gbese oni isin o anabi sallallahu alaihi wasallam won wa so ke al ana baruda alayhi jaldo nisin ilawo re to tutumala gbogbo gba to ti san awo re gbona mala ni ama bayi to ba san awo re sese o sese tutu ni kini wa ti se gbese se gbese na lo je to nda to mi se gbese na lo je to mala o mala buru o mala ida awon yen sise lodo re o ye ko sanwo su fun won o sanwo su won wa n wa wa wi n wa wa wi se awa wi lo so pa mo fun won lo su ba pari o fun won lowo won sa wa wi lo so pa mo ro fun won nigba to ba di pin won si wo se lojumo kokan o n wa wa wi o n saroye o n paraporo sanwo se wa ise osu lagba sanwo se wa ise ojumo lagba e sanwo se wa eyin na le so pe ta ba ti se yanju e sanwo wa e sanwo wa o wa ni o kere ninu awon eni to je lowo to si je ko won bi baba nla ku won da lati se nkan kan fun o ti o ba ro po le se nkan kan lo se won so pe oluwa tojo da wa ni o na ni o foju re ri oluwa tojo da wa ni o foju re ri tori la nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam oni atul ajira haqqo qabla an yajfa araqo o le ni ta gba sise e fun le tore saju ko to di pogun re gbe e ma je ogun re gbe ma loju